Oh,
sí ìdáni lójú wípé àwọn ìjọdémọ́ ló wà ní ìpéjọpọ̀. Alleluia ni orin wa. Alleluia wa le le se wa. Akoko awon ti a wa ni owo eyin iwaju ni aye wa ejo papa awon ko awon okorin. Let the men come forward please. Ko dara to bi a se ni awon empty seats ni waju. God bless you sirs, please come forward. Nigbati a o ro awon okorin kan fun ni ka sise fun iwe mimo emi wa.